àwọn èèyàn náà ń béèrè àwọn ìbéèrè kan ló tún jẹ́ kí a padà wá báyìí. Òun ni pé nígbà tí ẹ̀ ń pín ipò mufti nínú fídíò tó ṣáájú ni àwọn èèyàn wá ń béèrè pé bàbá Mufti Ilorin ipò wo náà wọ̀ nínú mufti nípò wo náà wọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta àti pé ńgbà tẹ́ ẹ ti ń pín àwọn mufti yẹn tẹ́ ẹ fáwọn kan ṣàpèjúwe ẹ̀ dákọ̀ bàbá Mufti Ilorin. So a fẹ́ mọ̀ nínú ọ̀pọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́ pín mufti sí èwo ni bàbá Mufti Ilorin wọ̀ nínú mẹ́tẹ̀ẹ̀ta. Alhamdulillah. Ìtí ń ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ẹ̀sìn fi mìíràn. Akramakumullah. Má dà pọ̀. Ayakumullah. Kò dàpọ̀ mára wọn. Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ tí à ń sọ bọ̀ ó ti lóòótọ́ ẹlòmíì lè máa rò pé kò dákọ̀ Mufti Ilorin ó sì yẹ kó dákọ̀ Mufti Ilorin náà ó ti yẹ wá ọ̀dà ipò wo ni Mufti Ilorin wà nínú kò mẹ́tẹ̀ẹ̀ta tí a pín sí. Now number 1 ni wípé ọ̀rọ̀ lẹ Yorùbá là ń sọ. Ọ̀gbọ́ n tí ò jẹ́ kí orúkọ Mufti Ilorin ó jáde ń bẹ̀nu. Ọ̀rọ̀ lẹ Yorùbá là ń sọ. Ọ̀rọ̀ lẹ Yorùbá ní la sọ kìí ṣe ọ̀rọ̀ àsọ̀bíyà. So get kìí sọ ẹlẹ́yàmẹ̀yà. Ẹlẹ́yàmẹ̀yà kọ́ ọ̀rọ̀ lẹ Yorùbá là ń sọ. Ọ̀rọ̀ lẹ Yorùbá mufti tí wọ́n yàn mufti ilẹ̀ Yorùbá ni. Bẹ́ẹ̀ni. So Ìlọrin sì ní yìí kì kò sí nínú ilẹ̀ Yorùbá. Ṣé o understand? So ọmọ yìí pé bàbá Mudiru àwọn náà ni wọ́n ṣe program náà bóyá Ramadan bíi 4 báyìí tí wọ́n clarify rẹ̀ wípé Ìlọrin o wọn kì í ṣe ilẹ̀ Yorùbá tí gbogbo Ìlọrin náà sì gbà wípé àìṣe ilẹ̀ Yorùbá a lè máa sọ Yorùbá lẹ́nu a kì í ṣe ilẹ̀ Yorùbá. So nígbà tí Ìlọrin wa kì í ṣe ilẹ̀ Yorùbá tá a bá wọn sọ̀rọ̀ àwọn mufti ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ dákọ̀ mufti Ìlọrin gẹ́gẹ́ bá a ti gbọ́dọ̀ dákọ̀ mufti ilẹ̀ Haúsá. Ọgbọ́ ntọ́fàánù tá a fi ní dákọ̀ mufti Ìlọrin sí. So o understand ẹ̀rí pé nka Ọ̀yọ́ nka gbogbo ẹ̀ ìyẹn wá ka Ìlọrin torí pé tí n bá yìí ka Ìlọrin wọ́n dá ìsì padà wípé ṣé bẹ́ẹ̀ ní Ìlọrin ìṣẹ̀lẹ̀ Yorùbá iná kẹ́ẹ̀ka mufti Ìlọrin náà kún un wọn. Bí Ìlọrin yìí bá wá kí ìṣẹ̀lẹ̀ Yorùbá bàbá ọba Ìlọrin kì í sọ ọba Yorùbá. Bẹ́ẹ̀ni àwọn ìṣọba aládé. Wọ́n ìṣọba aládé. Masha Allah. Ó sì bá wọn emir ni wọn Amirul Mu'minin lẹ́yìn tí ń bọ̀ látọ̀dọ̀ àwọn sahaba iná ni ó kọ Amirul Mu'minin wọn ni bàbá ọba Ìlọrin. So tí bàbá ọba Ìlọrin bá wọn jẹ́ ọba fún mùmíní tí ń jẹ́ ọba ti Islam tí kì í sọba ti aládé ọgbọ́ definitely mufti Ìlọrin náà kì í ṣe mufti ilẹ̀ Yorùbá mufti Ìlọrin nù. So Ìlọrin fún rẹ̀ òun wà mustakila ó dúró tiẹ̀ lọ́tọ̀ tí ó fara ti ibi kankan. ilẹ̀ mufti ibẹ̀ náà dá dúró tiẹ̀ lọ́tọ̀ tóun náà fara ti ibi kankan. So òun lọ́fà tí a fi dákọ̀ mufti Ìlọrin. Ẹlẹ́ẹ̀kejì mẹ́ ni pé n tá a fi sọ̀rọ̀ náà kéjẹ́ pé a fi ọ̀rọ̀ tá a sọ lánàá a fi àtàkì. Ó ti yé báwọn àmọ́ n tá a fi sọ̀rọ̀ yẹn ni pé gbà tí bàbá Mudiru mẹ́sàn mufti ilẹ̀ Yorùbá bàbá wa Dr. Abdulaziz Ìṣọ̀lá ó ti yé báwọn. So táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí dìde wípé Mudiru ló fi jẹ mufti ilẹ̀ Yorùbá Mudiru lọ́yìn hàn ó ti yé báwọn. Ṣẹ́ẹ̀sì máa yí pé mufti kan bẹ́ẹ̀ tó yẹ pé ẹnìkan lọ́yìn hàn. Bẹ́ẹ̀ni. So ti get. So àwọn àwọn kẹ́ Mudiru lọ́yìn hàn náà nígbà làwa fi wá jáde gẹ́gẹ́ bí ọmọ babalá gẹ́gẹ́ wípé bàbá tiwa ò kí wọn kí wọn dáṣẹ pa ní tó bá jẹ́ ti jẹ̀mọ́ bàbá Mudiru ò ní dá mufti ilẹ̀ Yorùbá yàn fúnra wọn nítorí bí ọ̀rọ̀ nù ni pé rábítà lónìí ibi tó ti mọ̀ wípé mufti Ìlọrin yìí ṣe mufti ilẹ̀ Yorùbá ni wípé Ìlọrin náà ní rábítà. Bẹ́ẹ̀ni àwọn náà ní rábítà tiwa ń bí. Ọ̀gbọ́n àwọn náà ní rábítà tiwa níyàyín àwọn rábítà tiwa sì ní wọn ò ní lọlẹ̀ Yorùbá kún nígbà náà àwọn fẹ́ ṣe rábítà. So rábítà la Yorùbá náà ní déyàyín kó pòun fẹ́ adúró tiwa. Bẹ́ẹ̀ni. Ọ̀gbọ́ so òun ni wípé bàbá wa ọlọ́lá wa bàálù Ìlọrin sheikh wallahu ya'simuka minan la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ni wọ́n yan mufti ti
Ìlọrin bàbá wa máa wá ṣiṣẹ́ ní bàbá wa Ìlọrin tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ wọ́n máa ṣiṣẹ́ pẹ̀lú gbogbo tí ń jẹ́ council ulama torí council ulama bàbá wa náà ni olórí wọn àwọn rábítà bàbá wa náà lólórí wọn gbogbo àfáà Ìlọrin bàbá wa náà lólórí wọn àwọn náà làfáà gbà tí gbogbo nǹkan yòókù ń bẹ ní lábẹ́ wọn náà wọ́n wá yan mufti ó ti mọ̀ wípé kéje kí bàbá wa Ìlọrin gan ló dá mufti yàn fúnra wọn bàbá máa ṣe sáwúrà gẹ́gẹ́ bí àwọn ànábì Ọlọ́run ti ṣe sáwúrà ó ti gẹ́ẹ̀tì báyẹn wọ́n ṣe jíròrò lórí ẹ̀ so mufti ti Ìlọrin mufti ti wà nù kọ̀dàpọ̀ mọ́ ti ilẹ̀ Yorùbá gbogbo èyí tá a sọ tá a rí ohun ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni kì í sọ̀rọ̀ ti Ìlọrin ọ̀rọ̀ tá a sọ ò ní nǹkan kan ṣe pẹ̀lú Ìlọrin ilẹ̀ Yorùbá ni bóyá ń gbà tó jẹ́ kí mi tí wọ́n sọ̀rọ̀ wa jẹ́ Ìlọrin o ti bá wọn fún wa pé tàfà wa tí wọ́n ń fa allegation kan òun la ẹ̀yẹ mufti ilẹ̀ Yorùbá òun ló jẹ́ kí nígbà wọn fa allegation kan wà lágbègbè bó ti rí nu. ẹ̀yin tẹ́ ẹ rán mi sí Mọ̀lánà Abdulwasiu yìí náà pé kí n bá yín béèrè pé kí ló dé tá a dákọ̀ mufti Ìlọrin sínú ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bó ti rí nu ilẹ̀ Yorùbá gàbádáyà Ìlọrin gàbádáyà ọ̀rọ̀ tá a sọ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni kì í sọ̀rọ̀ ti Ìlọrin kọ́lọ́n kọ́ wọlé Ànábì Muhammad.